Jésù ò sí nílé nígbà tí Lásàrù kú. Màríà wọ́n wí pé Jésù ìbá ṣe pé wọ́n wà nílé ni. Lásàrù alákùnrin mi ìbá ti má kú. Jésù bèrè pé wọ́n wà, wọ́n ló ń bẹ nínú ibojì. Òkú ọjọ́ kẹrin, ó dún lẹ́nu ibojì Lásàrù. Ó ní bàbá, mo dúpẹ́ torí kò gbọ́ tèmi. Ó pàṣẹ fún òkú ọjọ́ kẹrin tó fi rùn. Ó ní Lásàrù jáde wá. Ìwọ́ tó mọ̀ pé ibi tí ayé fi ògùn ẹ pamọ́ sí, arúgbó ọjọ́ máa pè é jáde ní ọ̀sán yìí. Bí ọwọ́ yẹn sókè máa jù ú, torí pé Ọlọ́run yẹn gbọ́dọ̀ kọjá nínú ayé ẹ. Ọlọ́run 1930 sì wà síbẹ̀. Máa jù báyìí, wọ́n máa sọ sókè. Wọ́n wí pé kò lè ṣe kó máa kọjá ní Samaria. Rí kọjá láyé mi o, káyé mi kò bá tún ṣe. Bóyá kò lè ṣe kó máa kọjá ní Samaria. Rí kọjá láyé mi o, káyé mi kò bá tún ṣe. Lọ́nà lọ́nà wà sẹ́tọ̀ Jésù máa ṣe dúró. Lọ́dọ̀ rẹ̀ mo ti fọ́dọ̀ wá. Ó dúró ní àríwá lẹ́nu. Ó wí jẹ́jẹ́ pé wá ìpàdé wá. Ìpàdé wá yìí ó jẹ́ àná. Ọkọ wa papọ̀ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ta ó sì wá pẹ̀lú rẹ̀ lórí. Bóyá sọ wípé ayé fi mi ṣe léyà, wọ́n ti fi mi ṣe sí o. Mo lè rí rẹ̀ ṣe o bàbá. Ayé fi mi ṣe léyà. Sọ ti lé ayé fi mi ṣe léyà, wọ́n ti fi mi ṣe sí o. Mo lè rí rẹ̀ ṣe o bàbá. Ayé fi mi ṣe léyà. A lè wà ká ní kórè ọ̀fẹ́ pọ̀ sí o. Ẹ̀ṣẹ̀ táwọn babaláwa ti dá tó yọ ògo wa lẹ́nu tí ò jẹ́ ká rí aláàánú. Ẹ̀ṣẹ̀ táwọn ìyá wa ti dá tí ò jẹ́ ká lu àlòjọ. Mo mọ̀ pé wọn ni Jésù Kristì ọba tó máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ. Bí ọwọ́ yẹn sókè, ọ̀run parẹ́ ní ọ̀sán yìí. Nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí, ayé gbọ́dọ̀ rí àmì ọmọ ọba lára ẹ. Bí ọwọ́ yẹn sókè sí ọba àwọn ọba. Lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀, Ọlọ́run ìwọ ló kọ́. Ó yẹ pariwo lọ́wọ́ òkè dáadáa. Lẹ́yìn rẹ̀, bí ògbó wà láyè. Lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀, Ọlọ́run ìwọ ló kọ́. Ọba tó kun ìpínlẹ̀ ṣe ìwọ náà ni. Ó gbẹnu mi sọ̀rọ̀ ojú bàbá ńlá bàbá tó bí mi lọ́mọ lọ. Àríra àlá olórúkọ rẹpẹtẹ. Ó tọ̀nà korù ojú náà jọ sọ̀bà lọ. Ẹ̀rí àwọn wòlíì ò ṣíwájú ẹni lálọ òkè yìí ẹni lápọ̀ ogun. Bọ́wọ́ yẹn sókè. Lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀, Ọlọ́run ìwọ ló kọ́. Bọ́bí pariwo. Lẹ́yìn rẹ̀, bí ògbó bàbá yẹn. Lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀, Ọlọ́run ìwọ ló kọ́. Now that we celebrate you, nínú ayé wa, nínú ẹbí wa, nínú iṣẹ́ wa, torí pé kí ọkọ̀ méjì ẹ fi kẹ̀kẹ́ ogun jóná, ẹ̀yin lè jẹ́ ká di òkú lójijì. Ibi tá a gbà kọjá, àwọn kan gbabẹ̀ kọjá, wọ́n di òkú. Ọlọ́run bí ò sẹ́yìn kò sí àwa. Onígbàgbé orí sókè ẹyẹ náà náà ká jùmọ̀ gbé sókè ilẹ̀kùn ayẹyẹ. Kí ọba ògo kó wọnú ilé yìí wá. Sani ọba ògo yìí, Olúwa tó le agbára. Bọ́wọ́ yẹn sókè. Lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀, Ọlọ́run ìwọ ló kọ́. Bábí gbé lọ́wọ́ òkè dáadáa. Lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀.
Ọba tó dá sọmọ méje ilẹ̀ méje Ọlọ́run Timothy wọ bá dáre Ọlọ́run ayọ̀ Babalọla Ẹ̀rí àwọn wòlíì Ọlọ́run Moses orí Bọ́ládé Àrọ̀ tó ń bẹ lórí ikùnlẹ̀ tó ń bẹni tó ń bẹ lórí ìnàró Yàlídọ́ra dábọ̀ dalẹ̀ kaya sàfánà sẹ̀rú àdálẹ̀ kaya wáwá Olóye kó náwó yẹ sókè dáadáa láì kó náwó yẹ sókè kiri Pariwo wípé lẹ́yìn rẹ̀ Lẹ́yìn rẹ̀ Lẹ́yìn rẹ̀ Ọlọ́run ìrọ̀lẹ́ ọkọ Ó yọ pariwo Lẹ́yìn rẹ̀ Sọ̀rọ̀ sókè Lẹ́yìn rẹ̀ Lẹ́yìn rẹ̀ Ọlọ́run ìrọ̀lẹ́ ọkọ I'm gonna make you mine.
Oh,
Ejina Sarofa Olorun mi aye aye iwo niko ele mi emo elo elo Allah Allah Ya ka bi owo yan soke laarin seju die ya ma fowo yan yin Olorun wa ko ma ju bayi wa ma ju bayi wa ma ju bayi wa ma ju bayi orin to ma ko re ko le se ko ma koja ni Samaria ni koja laye mi o aye mi ko ba ti se ko le se ko ma koja ni Samaria ni koja laye mi o aye mi ko ba ti se gugu eyin abi awo e wa gbadura fun iserere ati ogun awon omo yin e wa pa ma je mu oro odije to ti se re won lowo to takun won to duro ti won ti o je ku won lo adura olojo meta ti ape akole re ni bipa ma je mu oro odije to mo waye ni josiesi anointing with fire prayer ministry center of blessing to wa ni number 4 abraham esomo street afare road aditola bus stop ojokoro ni ilu ijaye leko ipade adura ijo bere ni dede ago mesan titi ago mejila on the 27 28 29 february 2020 pelu awon olori emi bi evangelist adeyika alaseyori ati evangelist kemisi awopetu ege emori anuba pelu pelu mama wa prophetess mary olaide ege mama possibility ati lady evangelist esther adefisoye pelu baba wa prophet michael adefisoye wa gbadua ki ma jẹmu ọrọ odi kan kuro lori re fala ilekunrere e le pe sori awon number wonyi 08034628479 tabi 08022035389 jesu loluwa.